Ìwé Jòhánù orí 13. Ǹjẹ́ kí àjọ ìrékọjá tó dé, nígbà tí Jésù mọ̀ pé wákàtí rẹ̀ dé tán tí òun ó ti ayé yìí kúrò lọ sọ́dọ̀ Bàbá. Fífẹ́ tí ó fẹ́ àwọn tirẹ̀ tí ó wà ní ayé, ó fẹ́ wọn títí dé òpin. Bí wọ́n sì ti ń jẹ oúnjẹ alẹ́, tí èṣù sì ti fi sí ọkàn Júdásì Ìskáríọ́tù ọmọ Síónì láti fi hàn, tí Jésù sì ti mọ̀ pé Bàbá ti fi ohun gbogbo lé òun lọ́wọ́, àti pé lọ́dọ̀ Ọlọ́run ni òun ti wá, òun sì ń lọ sọ́dọ̀ Ọlọ́run. Ó dìde ní ìdí oúnjẹ alẹ́, ó sì fi agbádá rẹ̀ lélẹ̀ ní apá kan. Nígbà tí ó sì mú gèlè, ó di ara rẹ̀ ní àmùrè. Lẹ́yìn náà ó bu omi sínú àwo kọ̀tọ́ kan, ó sì bẹ̀rẹ̀ sí máa wẹ ẹsẹ̀ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Ó sì ń fi gèlè tí ó fi di àmùrè nù wọ́n. Nígbà náà ni ó dé ọ̀dọ̀ Síméónì Pétérù, òun sì wí fún pé, Olúwa, ìwọ ń wẹ̀ mí ní ẹsẹ̀. Jésù dáhùn, ó wí fún pé, ohun tí èmi ń ṣe ìwọ kò mọ̀ nísinsìnyí, ṣùgbọ́n yóò yé yín ní ìkẹyìn. Pétérù sì wí fún pé, ìwọ kì yóò wẹ̀ mí ní ẹsẹ̀ láé. Jésù dá lóhùn pé, bí èmi kò bá wẹ̀ ọ́, ìwọ kò ní ìpín lọ́dọ̀ mi. Síméónì Pétérù wí fún pé, Olúwa, kì í ṣe ẹsẹ̀ mi nìkan, ṣùgbọ́n àti ọwọ́ mi àti orí mi pẹ̀lú. Jésù wí fún pé, ẹni tí a ti wẹ̀ kò tún fẹ́ ju kí a ṣan ẹsẹ̀ rẹ̀, ṣùgbọ́n ó mọ́ níbi gbogbo. Ẹ̀yin sì mọ́, ṣùgbọ́n kì í ṣe gbogbo yín. Nítorí tí ó mọ ẹni tí yóò fi hàn, nítorí náà ló ṣe wí pé kì í ṣe gbogbo yín ni ó mọ́. Nítorí náà, lẹ́yìn tí ó ti wẹ ẹsẹ̀ wọn tán, tí ó sì ti mú agbádá rẹ̀, tí ó tún jókòó, ó wí fún wọn pé, ẹ̀yin mọ ohun tí mo ṣe sí yín. Ẹ̀yin ń pè mí ní olùkọ́ni àti Olúwa. Ẹ̀yin wí rere, bẹ́ẹ̀ ni mo jẹ́. Ǹjẹ́ bí èmi tí ṣe Olúwa àti olùkọ́ni yín bá ń wẹ ẹsẹ̀ yín, ó tọ́ kí ẹ̀yin pẹ̀lú sì wẹ ẹsẹ̀ ara yín. Nítorí mo ti fi àpẹẹrẹ fún yín, kí ẹ̀yin kí ó lè máa ṣe gẹ́gẹ́ bí mo ti ṣe sí yín. Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, ọmọ ọ̀dọ̀ kò tóbi ju olúwa rẹ̀ lọ, bẹ́ẹ̀ ni ẹni tí a rán kò tóbi ju ẹni tí ó rán lọ. Bí ẹ̀yin bá mọ nǹkan wọ̀nyí, alábùkún fún ni yín bí ẹ̀yin bá ń ṣe wọ́n. Kì í ṣe ti gbogbo yín ni mò ń sọ. Èmi mọ àwọn tí mo yàn, ṣùgbọ́n kí ìwé mímọ́ kí ó lè ṣẹ, ẹni tí ń bá mi jẹun pọ̀ sì gbé gìgísẹ̀ rẹ̀ sí mi. Láti ìsinsìnyí lọ, mo sọ fún yín kí ó tó dé pé nígbà tí ó bá dé, kí ẹ̀yin kí ó lè gbàgbọ́ pé èmi ni. Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, ẹni tí ó bá gba ẹnikẹ́ni tí mo rán, ó gbà mí, ẹni tí ó bá sì gbà mí, ó gba ẹni tí ó rán mi. Nígbà tí Jésù ti wí nǹkan wọ̀nyí tán, ọkàn rẹ̀ dàrú nínú rẹ̀, ó sì jẹ́rìí, ó sì wí pé, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín pé ọ̀kan nínú yín yóò fi mí hàn. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì ń wo ara wọn lójú, wọ́n ń ṣiyèméjì ti ẹni tí ò wí. Ǹjẹ́ ẹnìkan rogun sí àyà Jésù, ọ̀kan nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, ẹni tí Jésù fẹ́ràn. Nítorí náà ni Síméónì Pétérù ṣàpẹẹrẹ sí i, ó sì wí fún pé, wí fún wa ẹni tí òun sọ. Ẹni tí ó rogun ní àyà rẹ̀, Jésù wí fún pé, Olúwa, ta ní í ṣe? Nítorí náà Jésù dáhùn pé, òun náà ni ẹni tí mo bá fi òkèlè fún nígbà tí mo bá fi run. Nígbà tí ó sì fi òkèlè run tán, ó fi fún Júdásì Ìskáríọ́tù ọmọ Síméónì. Lẹ́yìn òkèlè náà ni Sátánì wọ inú rẹ̀ lọ. Nítorí náà Jésù wí fún wọn pé, ohun tí ìwọ ń ṣe nì, yára ṣe kánkán. Kò sí ẹnìkan níbi tábìlì tí ó mọ ìdí
ohun tí ó ṣe sọ èyí fún un. Nítorí àwọn mìíràn nínú wọn rò pé nítorí Júdásì ni ó ní àpò ni Jésù fi wí fún un pé ra nǹkan wọn nì tí a kò lè ṣe aláìní fún àjọ náà, tàbí kí ó lè fi nǹkan fún àwọn tálíkà. Nígbà tí ó sì ti gba òkèlè náà tán, ó jáde lọ lójú kan náà, òru sì ni. Nítorí náà, nígbà tí ó jáde lọ tán, Jésù wí pé nísinsìnyí ni a yin ọmọ ènìyàn lógo, a sì yin Ọlọ́run lógo nínú rẹ̀. Bí a bá yin Ọlọ́run lógo nínú rẹ̀, Ọlọ́run yóò sì yìn lógo nínú òtìkálára rẹ̀, yóò sì yìn lógo nísinsìnyí. Ẹ̀yin ọmọdé, nígbà díẹ̀ sí li èmi wà pẹ̀lú yín, ẹ̀yin ò wá mi, àti gẹ́gẹ́ bí mo ti wí fún àwọn Júù pé níbi tí èmi gbé ń lọ, ẹ̀yin kì ó lè wá, bẹ́ẹ̀ ni mo sì wí fún yín nísinsìnyí. Òfin tuntun kan ni mo fi fún yín, kí ẹ̀yin kí ó fẹ́ ọmọlàkejì yín gẹ́gẹ́ bí èmi ti fẹ́ràn yín, kí ẹ̀yin kí ó sì lè fẹ́ràn ọmọlàkejì yín. Nípa èyí ni gbogbo ènìyàn yóò fi mọ̀ pé ọmọ ẹ̀yìn mi ni ẹ̀yin ń ṣe, nígbà tí ẹ̀yin bá ní ìfẹ́ sí ọmọlàkejì yín. Síméónì Pétérù wí fún pé, Olúwa, níbo ni ìwọ ń lọ? Jésù dá lóhùn pé, níbi tí èmi ń lọ, ìwọ kò lè tọ̀ mí nísinsìnyí, ṣùgbọ́n ìwọ ó tọ̀ mí níkẹyìn. Pétérù wí fún pé, Olúwa, èéṣe tí èmi kò fi lè tọ̀ ọ́ nísinsìnyí? Èmi ò fi ẹ̀mí mi lélẹ̀ nítorí rẹ. Jésù dá lóhùn wípé, ìwọ ó wá fi ẹ̀mí rẹ lélẹ̀ nítorí mi. Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún ọ, àkùkọ kì yóò kọ̀ kí ìwọ kí ó tó sẹ́ mi ní ìgbà 3.